birthday to you, my lovely sister. Ọ̀rẹ́ mi ọmọ ìyá mi, wà á ṣọ̀pọ̀ ọdún láyé. Nínú owó ọmọ àlàáfíà ìfọkànbalẹ̀ ló máa fi lè gbé sí ayé ẹ̀. Ó ti ṣetọdún ìwáṣẹ tẹ̀mí láṣẹ Odùmarè. Nínú owó ọmọ àlàáfíà ẹ̀mí gúgú ló máa fi lè gbé sí ayé ẹ̀. Tóyìn Adébọlá lójú ẹ̀mí mi, àjọ máa pẹ́ fúnra wa ní fúnra wa ṣàwátì. Ọmọ lọ́jọ́bí, torí ọ̀rẹ́ mi Tóyìn Adébọlá, mo ti gbé bọ́dì. Kẹ́kẹ́kẹ́kẹ́. Mo tún gbé bọ́dì torí ọ̀rẹ́ mi Adébọlá. Mo ti gbé bọ́dì torí mo mọ̀ wípé ọ̀rẹ́ mi ibi tó bá wà báyìí sí. A máa búrẹ́kẹ́, a máa gbé bọ́dì, a máa ru gbogbo ẹ̀wọ̀n lẹ̀ ni. I trust you. Ọ̀rẹ́ mi, you know I love you. I love you forever.